Praise the Lord. Hallelujah. We want to thank God for another yet opportunity that the Lord has given unto us to be in His presence this morning. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní mìíràn tó fún wa láti wà níwájú rẹ̀ lówùúrọ̀ In yìí. fact, it is indeed a privilege to be alive. Ní pàtàkì jùlọ ó jẹ́ àǹfààní láti wà láàyè. As we are aware, today is the last Sunday of this particular month of April. Gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀ pé òní ni ọjọ́ ìsinmi tó gbẹ̀yìn So nínú despite all the lockdown, lockout here and there, God still preserve us. látàrò kágbélé wa òfin kónílégbélé tó wà níta Ọlọ́run sì ń dá wa So we sí. appreciate the goodness of God for this. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún èyí. This morning, Ní òwúrọ̀ yìí, we are here to discuss some vital issue with us. a wà níyìn láti bá wa sọ àwọn ọ̀rọ̀ tó ṣe pàtàkì. Something that is important that God has laid into our heart as the children of God. Àwọn ohun tó ṣe pàtàkì tí Ọlọ́run ti fi sí wa lọ́kàn gẹ́gẹ́ bí ọmọ Most rẹ̀. especially at this time, at this crucial time Ní that we are. pàtàkì jùlọ nírú ìgbà báyìí tí a wà. Praise the Lord. Hallelujah. Shall we all pray? Ẹ jẹ́ kí a gbàdúrà. Father, we thank you for yet another opportunity you have given to us. Bàbá dúpẹ́ fún àǹfààní mìíràn tẹ́ fi fún wa. We thank you because in you there is nothing impossible for us to do. A dúpẹ́ torí pé nínú rẹ̀ kò sóhun tó ṣòro. We thank you for your protection. We thank you for your provisions. A dúpẹ́ fún ààbò àti ìpèsè rẹ̀. Thank you on behalf of all our family, all the ministers of God in the land and all the church of God A dúpẹ́ worldwide. lórí ẹbí wa àti gbogbo ìjọ Ọlọ́run lápapọ̀ ní gbogbo We thank àgbáyé. you because your word is yea and amen and for the fulfillment of your A word. dúpẹ́ pé bẹ́ẹ̀ ni àmì sí ní ọ̀rọ̀ rẹ̀. We thank you because this season is not caught you unaware. A dúpẹ́ torí pé ẹ ní ìmọ̀tẹ́lẹ̀ àkókò yìí. According to the book of Amos chapter 3 verse 3. Gẹ́gẹ́ bí ìwé Ámósì orí ìkẹta Father, ìkẹta once again we are in your presence this morning. Bàbá wà níwájú rẹ̀ We lówùúrọ̀ ask yìí. for your divine presence. A béèrè fún ìwà láàyè. We ask for your visitation. A béèrè fún ìbẹ̀wò. As your word will be coming forth this morning, Bí ọ̀rọ̀ rẹ̀ yóò ti jáde we lówùúrọ̀ ask yìí. that your word will be accompanied by power Kí to ọ̀rọ̀ rẹ̀ us. kó jáde sí Your agbára. word will be accompanied to us by deliverance. Kó jáde pẹ̀lú It ìtúsílẹ̀. will bring deliverance to Tó mú us. ìtúsílẹ̀ bá It yí will liberate us. Yóò tú wa And it sílẹ̀. will give us the intent of your Yóò word. sì jẹ́ ká ní ìmòye ọ̀rọ̀ rẹ̀. Thank you, Father. Ẹ ṣé bàbá. All our listeners over there, Gbogbo àwọn tó ń gbọ́ wa we pray káàkiri that àgbáyé. God mega blessing A gbàdúrà pé ìbùkún and Ọlọ́run His ńlá power shall reign upon àti you. agbára rẹ̀ yóò bà lé yín. Thank you, Ẹ precious ṣé Father. bàbá. In Jesus' mighty name we have Ní prayed. orúkọ Jésù ni a gbàdúrà. Amen. Àmín. Yeah. Lówùrọ̀ yìí, This morning a fẹ́ kà láti inú ìwé ìhìnrere ti Matthew. we are reading from the Gospel of Saint Ìhìnrere ti Matthew. Matthew. Saint Matthew Ìhìnrere ti Matthew Gospel orí according to ìkẹrin Saint ó dín ní ọgbọ̀n. chapter 26. Orí ìkẹrin ó dín ní ọgbọ̀n. Chapter 26. Gospel according to St. Matthew chapter 26. Ìrere ti Matthew orí ìkẹrìndínlọ́gbọ̀n. Verse 26 of chapter 26. Orí And I will ìkẹrìndínlọ́gbọ̀n. commence the reading from verse 6 of Mo it. bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ ìkẹfà The yìí. Bible says, now when Jesus was in Bethany, in the house of the Simon the leper, there came unto him a woman having an alabaster box of very precious ointment, and poured it on his head as he sat at meat. Nígbà tí Jésù sì wà ní Bẹ́tánì ní ilé Símónì adẹ́tẹ̀, obìnrin kan tọ̀ ọ́ wá tí òun ti ìgò òróró ìkunra alabasta iyebíye, ó sì dà á sí ilé orí bí ó ti jókòó tí ó ń jẹun. In verse 10, Ní ẹsẹ̀ ìkẹwàá, when Jesus understood it, he said unto them, why trouble ye the woman? For she hath wrought a good work upon me. In verse 11, for ye have the poor always with you, but me ye have not always. nígbà tí Jésù mọ̀ ọ́n, ó sì wí fún un pé, èéṣe tí ẹ̀yin fi ń bá obìnrin náà wí, nítorí iṣẹ́ rere ni ó ṣe ní ara mi. Nígbà gbogbo ni ẹ̀yin ní tálákà pẹ̀lú yín, ṣùgbọ́n ẹ̀yin kò ní mi nígbà gbogbo. Tí a bá wo ibi tí a gbé kà fún wa ní ọ̀rọ̀ Ọlọ́run yìí, If we examine the portion of the scripture that was read to a ó rí us, wípé àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ níbẹ̀. we will perceive that some events unfolded. Eléyìí ló sì fẹ́ mú wa lọ láti sọ ọ̀rọ̀ lórí àkórí kan tó sọ pé And this is leading us to a topic that says, àwọn irinṣẹ́ ìkàsí tó yára láti pa ènìyàn run, àwọn irinṣẹ́ téèyàn kàn fojú rénà rẹ̀, that you just disregard ohun tí ènìyàn kàn tó kàn wò pé kò ní láárí, what you think it's meaningless, ohun téèyàn lérò wípé kò tiẹ̀ ní ìtumọ̀, what you deem fit not àwọn nǹkan meaningful, téèyàn ò tiẹ̀ kà sí those things that you take not meaningful tó sì lágbára láti pa ayé ènìyàn run kíákíá. are powerful
powerful to destroy man's Eléyìí jẹ́ life. irinṣẹ́ tó jẹ́ pé nírú àkókò yìí. These are weapons that in times like Bí a this, bá sọ pé a jẹ́ Kìrìsìtẹ́nì, if we are called a nílò Christians, láti ṣe àwárí irú àwọn irinṣẹ́ we yìí. need to examine and get hold of them. Ó ní agbára láti pa ìránṣẹ́ They are Ọlọ́run. very powerful to destroy men Ó of ní God. agbára láti pa àwọn ọmọ Ọlọ́run. They can kill children of God. Òṣìṣẹ́ ni mo jẹ́ àwọn irinṣẹ́ ìkàsí yìí kò tiẹ̀ ní ẹ̀kan ṣe pẹ̀lú ayé ni. I'm a worker in the fire. This instrument has nothing to do Ó with tilẹ̀ lè it. sọ fún wa wípé àwọn irinṣẹ́ yìí, I can tell you these instruments, weapons, irúfẹ́ àwọn ènìyàn tí wọ́n fẹ́ràn láti tètè báyé wọn jẹ́, those people that they are in hurry to destroy their àwọn la lives pè ní àwọn ọmọ Ọlọ́run. are the people called the children Àwọn of God. irinṣẹ́ ìkàsí. Those underrated weapons. Lónìí màá sọ nípa mẹ́ta péré nínú Today, iṣẹ́ yìí. I will give 3 examples, Màá sì fẹ́ kó ní kálukú yí ayé ara and rẹ̀ I wò. want each and every one of us to examine Àwọn our kìíní yìí lives. farasin. These things are hidden. Ó lójú láì bá ṣe wípé ìfihàn àtòkè bá wá ṣẹlẹ̀. Without a divine revelation, Ènìyàn lè má kà á kún you may disregard them. títí di ọjọ́ tí ìparun á fi wọlé wá. Till when there will be destruction. Kí làwọn irinṣẹ́ náà? What are those instruments? Irinṣẹ́ àkọ́kọ́ The first tó weapon yára láti bà ayé that ènìyàn can jẹ́, easily destroy tí man, Ọlọ́run dẹ̀ fi ìkìlọ̀ sí, and the Lord has sounded tí a ò good gbọ́dọ̀ warning farahàn nínú ayé that must not Kìrìsìtẹ́nì. manifest in the life of A Christians. pe àkọ́kọ́ ní owú jíjẹ. First is jealousy. Owú jíjẹ. Jealousy. Kí là ń pè ní owú What do jíjẹ? we call jealousy? Owú jíjẹ tó bá wọnú ayé ọmọ Ọlọ́run, When it comes into the life of tó bá wọnú ayé Christian, Kìrìsìtẹ́nì, when it comes into the life irú of ìgbé ayé Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀ kò lè dúró. such a life cannot stand Torí firm. pé kò ní sí ohunkóhun tó lè ṣe ìtẹ́wọ́gbà lọ́dọ̀ ara rẹ̀. Because you will not be able to do something that will be Àwọn tí acceptable irinṣẹ́ to yìí bá ń yourself. gbé nínú ayé wọn, If that weapon appears in ohun your tí wọ́n life, bá ń ṣe nìkan ló máa dára. whatever you do that seems Kò sí ohun tí ẹlòmíràn lè ṣe there is nothing other people can tó do lè tẹ́ wọn lọ́rùn. that will be Ẹ satisfied gbọ́ with bí you. òwe àwọn Yorùbá kan. Here an adage of the Òwe Yoruba. àwọn Yorùbá sọ wípé It says, ọ̀bùn máa ń fi ẹnu tẹ́ aláṣọ. it's someone that has no clothes will surely mock those who have clothes. Ọ̀bùn àwọn ọ̀bùn. Those that are dirty. Tí wọ́n bá ti rí ẹnìkan tó wọ aṣọ tó When lọ, they see someone well dressed, torí pé wọn ò ní èyí tí àwọn fúnra wọn lè wọ̀, because they don't have the ones they can wọ́n wear wá to sọ pé fit. ẹwọ ẹni tó ń lọ tó They will wọṣọ say, yẹn look at that man going afar off. bó ṣe rí yẹn gbogbo ara ẹ̀ ò dáa. As he is a dirty man. It's Just because he has no one to put on, nítorí òun kò ní kan tí òun yóò wọ̀. kàkà tí ìbá fi gbàdúrà kó béèrè fún ìrànlọ́wọ́, Instead of praying for assistance from kàkà God, tí ìbá fi yin Ọlọ́run lógo fún ẹni tó rí wọ̀, instead of exalting God for the one kí he Ọlọ́run has, kó lè tètè dá òun so náà that lóhùn. God can answer him, A wá gbé owó wọ̀, you will now take on envy. irinṣẹ́ yẹn wá bẹ̀rẹ̀ sí ní jà nínú ayé The ẹ̀. weapon will start fighting A from wá within, bẹ̀rẹ̀ sí ní ro ọ̀nà tó máa fi mú ìbànújẹ́ wọnú ayé and ẹnìyẹn. will be seeking ways to bring sorrow into the Tí ní life ìbá of dẹ̀ God. tí wá ṣẹlẹ̀ tán, Once it happens, ó máa dàgbà nínú ayé ènìyàn ni. it germinates and Torí pé grows. owú máa ń bí ìkorò ọkàn wá. Because jealousy will also bring about bitterness of Ìyẹn heart. lẹ́fi rí tó rọrùn fún ìránṣẹ́ Ọlọ́run lónìí. That is why it is easy for men of God Ìyẹn lẹ́fi today. rí tó rọrùn fún ọmọ Ọlọ́run That lónìí. is why it's easy for children of Ìyẹn God lẹ́fi tó fi today. rọrùn fún gbogbo àwọn òṣìṣẹ́. That is why it's easy for many Torí workers pé Ọlọ́run today. rán mi sí ìjọ. Because the Lord has sent me to the Lẹ́sẹ̀ máa church. rí ìjọ kan nígbà tó ìkan bá ń lọ sókè. When you see a church growing, Ìkan máa wò wípé ọgbọ́n wo ló ń dá sí. another church will be examining what Ẹ rí i way. pé ẹni tí owó bá ń bẹnu ayé ẹ̀, See someone that is filled with ó jealousy, máa kún fún oríṣiríṣi allegation, àwọn ẹ̀sùn tí ò lẹ́sẹ̀ lẹ̀. filled with a lot of awawi that are not Ẹ standing. jẹ́ ká wo ibi tí a kà lọ́sàn yìí. Let's examine where we read Ibi today. tí a gbé kà yìí, Where we read the Bíbélì sọ fún wa. The Bible told us wọ́n ní pé Jésù olùgbàlà wa, Jesus as Savior, ẹni tí gbogbo wa gbàgbọ́, He that we all ẹni believe, tí à ń pè, He that we call, ẹni tí a sọ pé òun lọ̀gá wa, accept Him as our leader. ẹni tí a sì mọ̀ wípé òun ló máa mú wa délé, We know He will make us ẹni whole. tí èmi àti ìwọ yóò padà jí iṣẹ́ fún, He that you and I will surely give back olùgbàlà to gbogbo àgbáyé. Savior of the Ẹ kí universe. hallelujah o. Hallelujah. Ó jókòó ní ibì kan He sat at a nígbà tó place. dé Bẹ́tánì. When he got to Bethel, Bíbélì tilẹ̀ sọ pé ìdí oúnjẹ ló the jókòó. Bible said he was eating. Ṣùgbọ́n nígbà tí mi tó jókòó yẹn, While he sat down, ọmọbìnrin kan a woman tó ní ọkàn pípé that has a perfect tí inú heart, rẹ̀ dùn sí olùgbàlà. that is happy, Tó rí glad, ohun tí Ọlọ́run ń ṣe nínú ayé that ẹ̀. sees what God is doing in Ó her sì life, yan Ọlọ́run lógo fún and iṣẹ́ is Olúwa. exalting God for his work. Ó wá wò ó pé ọ̀nà wo lòun fẹ́ He gbà. now thought of a way, how will I Ó do gbọ́dọ̀ this? celebrate olùgbàlà. I must celebrate my Ó Lord. fẹ́ ṣí àjọyọ̀ olùgbàlà. He must celebrate the Fún Lord. ẹni tí ó jẹ́
because of whom ẹ wo he is. Jésù Kristi tá à ń sọ yìí. This Jesus we are talking ǹjẹ́ about mọ̀ wípé ẹni tí èèyàn ò gbọdọ̀ rí tó wá sọra rẹ̀ di rírí ni. is someone that is not ought to be visible, that has made himself visible to torí pé us. Ọlọ́run ni nínú ènìyàn. Because he is God in man ènìyàn nínú Ọlọ́run. and is Lord in ó man. wá lọ gbé òróró iyebíye. And he brought a very precious ó oil, gbé òróró alabasta. alabaster òróró ointment. yìí jẹ́ òróró tó hán ní ìgbà náà. It is very expensive. ó back jẹ́ then. òróró tó wọ́n. It is very expensive torí pé ó mọ rírì olùgbàlà. because he cherished the Lord. ó wá bẹ̀rẹ̀ sí ní dà sí He lórí. started pouring upon him. ó ṣe ń da òróró yìí sí As he olùgbàlà was lórí. pouring it upon the Savior, Bíbélì wípé the Bible says àwọn tó jẹ́ ọmọ lẹ́yìn rẹ̀, those who are his disciples, àwọn tó ń bá a wọlé, those who are checking out àwọn with tó him, ń bá a jẹ, checking in, àwọn tó ń bá a mú, those who are wine and dine àwọn with tó him, mọ ibi tó ń sùn sí, those who know where he àwọn tó sleeps, lè sọ ìgbà tó ń sùn. those who can tell when he wọ́n sleeps. wá wọlé bá They ọkùnrin obìnrin yìí. went into the house. Kàkà kí àwọn náà kó gbé olùgbàlà lárugẹ. Instead of them exalting the Lord, wọ́n wá ní pé ha they said, "Oh, èwo lélẹ́yìn tó ń ṣe yìí. which one are you doing? òróró yìí ti níye lórí ju ohun tó ń ṣe yìí lọ. This is more expensive than what you are doing. òróró tá ò bá kúkú tà This oil we ought to sell káfí fún àwọn aláìní. and we give to the needy." Bíbélì wípé níbi tí Jésù The jókòó, Bible said while Jesus was seated, òye rẹ̀ lọ síbi ọ̀rọ̀ tí wọ́n sọ. he understand what they were Ọlọ́run saying. nínú ènìyàn fúnra rẹ̀. God in man himself. ó mọ èrò ọkàn He ènìyàn. know the intent of ó wá man. béèrè lọ́wọ́ wọn. He now nígbà asked tí them, ènìyàn ń jàgùn lọ́kàn wọn. when that thing was kí ló dé going tẹ́ ẹ ń on, ro eléyìí lọ́kàn why yín? are you thinking of this with kí ni me? ìdí tẹ́ ẹ fi ń ro eléyìí? Why are you thinking about this? ohun tóbìnrin yìí ń ṣe yìí, What this woman is ohun doing tó dára ni. is a very good Màmá bàbá tó ń gbọ́ mi. woman. Everyone tó listening mọ̀ pé ohun to tó me, yẹ kí wọ́n náà ó ṣe. you know what you're supposed to do. nígbà tó bá rí ènìyàn tọ́lọ́run ń gbé sókè. When you see God elevating nígbà tó someone, bá rí ọmọ Ọlọ́run tọ́lọ́run ń gbé when you sókè. see God exonerating nígbà tó someone, bá rí òṣìṣẹ́ tó ní ẹ̀bùn. when you see someone gifted, nígbà tó bá ní ọkùnrin tọ́lọ́run when lò. you see a man being used ó by yẹ kó God, o gbìyànjú láti yan you Ọlọ́run also gbogbo. exalt the Lord. kó o sa gbogbo ipá rẹ̀ láti tì You í try síwájú. all your best possible to kó o take sa the gbogbo person ìrìnàjò láti forward. fi ògo Ọlọ́run hàn Try your láyé. best to showcase the glory ohun of tí God. Ọlọ́run ń retí lọ́wọ́ èmi àti ẹ̀rẹ̀. This is what God is expecting. àwọn ọmọ Ọlọ́run yìí wọn ò wo ohun tí obìnrin yìí ń ṣe mọ́. These children of God, they never consider what this woman wọ́n is ti rí doing. nírìí pé ń ṣe ló kàn ń wé ìṣòro yẹn. They ought to know that Oko fi ń ṣòfò ni. Jésù wá sọ fún Jesus now wọn told ìgbà them. gbogbo lẹ́yìn ní àwọn aláìní lọ́dọ̀. Every time you have the needy with ṣùgbọ́n you, èmi tí mo jẹ́ olùgbàlà, but you, I, the ẹ same, ò ní mi ní ìgbà you púpọ̀. don't have me for a very long ìgbà díẹ̀ time. lẹ́ni mi láàrin. It's just for a limited ó time. ń ṣe nǹkan tó ń ṣe yìí. He's doing this, màmá, mother. owú Envy ó lè pa ìrìn àjò rẹ run. can destroy your journey. ìwọ bàbá tó ń gbọ́ mi. Women, listen. ìwọ ọmọ Ọlọ́run tó ń gbọ́ mi. You man that ìwọ is hearing ikọ̀ me. Ọlọ́run tó ń gbọ́ You mi. man of God that is tó o here. bá ti gba owú jíjẹ nínú ọkàn If rẹ, you allow envy in your tó o life, mọ̀ wípé ó lè da ìrìn àjò rẹ you know run. it can shatter your journey. Bíbélì sọ kìíní The kan níbẹ̀. Bible said ó something ní here. Jésù la ẹnu ẹ̀. Jesus opened his ó wá sọ mouth. fún ẹ pé He ohun tí now obìnrin yìí told ṣe, them, look at what this woman is ohun tí doing. obìnrin yìí ń ṣe yìí, What this woman is doing, a ó máa ròyìn rẹ̀ ní gbogbo àgbáyé it ni. will be prophesied all over ní the gbogbo world. ibikíbi tá a bá ti ń wàásù ìrere, Everywhere we proclaim the níṣẹ́ la ó gospel, máa sọ nípa iṣẹ́ rere tí it obìnrin will be ṣe. exercise of this woman. kí lóbìnrin yìí ṣe What nígbà? has she done then? nítorí wípé Because ó mọ rírì olùgbàlà. Appreciate ǹjọ́ mọ̀ pé tí wọ́n náà bá mọ rírì You know ẹnìkan, if you can appreciate tó someone, bá lè mọ rírì ìránṣẹ́ Ọlọ́run if you lọ, can appreciate the man tó of bá lè God, mọ rírì ẹ̀bùn if Ọlọ́run you ayé can ọmọ Ọlọ́run appreciate lọ, the gift of God in the tó bá lè life of sa ipá someone, láti gbé òṣìṣẹ́ kan you sókè, can try to elevate tó bá someone, gbìyànjú láti ran ẹnìkan lọ́wọ́, to help someone exonerate tó mọ̀ wípé ó dẹni tí ọ̀run yóò máa sọ nípa rẹ̀. You know heaven will speak about ǹjọ́ you. mọ̀ wípé ayérayé inú ayérayé yóò máa You yọ know lórí ayé rẹ̀. everlasting in eternity. dípò kó gba ọgbẹ́ àti ìkorò ọkàn Instead lẹ́yìn, of you to allow sorrow, dípò kó bẹ̀rẹ̀ sí ní máa jowú instead of you to be pé heavy, kí lohun tí wọ́n ń ṣe what yìí, are they doing? ó lè ṣí ohun kan nínú ayé rẹ̀. You can do something in your life. ọmọbìnrin ti ṣe ohun tó dára This woman has done a good nítorí thing. pé ó celebrate àdúrà. Because oh more really. òun ò sí nínú àwọn tó sọ pé ẹ jẹ́ ká gbé fún àwọn tálákà. Part of those who are saying let's give to kò the sí nínú poor. àwọn tó sọ pé kí ni Jésù yẹn gan ṣe. Was not part of those who are. ní ìgbà tá à ń sọ yìí náà, Back then, Bíbélì sọ pé àwọn kan wà wọ́n pè wọ́n ní olórí ẹlẹ́sìn, they were religious leaders, àwọn olórí àlùfáà. the chief priests, ẹ wo gbogbo ẹ̀yin ènìyàn Ọlọ́run, people of God. mo fẹ́ kó o jẹ́ ká wá sí ìrònúpìwàdà. I want us to come to ó ní repentance. kálukú kó wá sí ìrònú I ọkàn want rẹ̀. us to think about bó our ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run life. As lónìí, you are hearing the word of ìwọ God, gangan ni Ọlọ́run rán mi sí. the Lord has sent me to kí you. ló ń bẹ nínú ayé rẹ? What is that thing in your life? bó o bá pa owó run lónìí, If you don't quench that owó fire, yẹn yóò of parun lọ́la. envy, it will surely destroy nítorí you. pé owó yẹn kò ní í jẹ́ kó o débi tó ń lọ. Because it will not allow you reach ẹgbẹ́ your mi tó bá rẹ́ destination. nìkan tẹ́nìyàn ń jowú rẹ̀. If you see someone that people jọjẹ́ mọ̀ are wípé envy of, gbogbo ìgbà tó bá ti ń fojú kẹ́ nìyẹn, if you see such a tó person, bá jẹ́ wú ènìyàn tó ń jowú, if you are type of a bóyá jealous nítorí type, ẹ̀bùn rẹ̀, maybe because of the tàbí gift nítorí ògo rẹ̀, of the glory, tàbí nítorí ayọ̀ or Ọlọ́run, because of the joy tàbí of the nítorí Lord, ohun tọ́lọ́run ṣe nínú or ayé, because of what the Lord has tó done, kàn ń jowú ẹ̀ láì nídìí. and you are heavy, má gbàgbé o, don't forget, gbogbo ìgbàkigbà tó bá ti rú ènìyàn every bẹ́ẹ̀, time you see such a o person, ò lè ní you ìfọ̀kànbalẹ̀, can never have rest of mind. ọkàn rẹ ò lè balẹ̀. Your heart cannot be ó rí i pé nígbà
nígbà náà àyà rẹ̀ á já. You see that time you will be in panic. Ara rẹ̀ á gbóná. Filled with phobia. Orí máa fọ́ ẹ. You have headache. Nítorí pé gbogbo sísẹ̀mù rẹ̀ máa dàrú. Because all your systems At the end will of the down. day, wàá rí wípé ló bá ṣọ́ra. You see that if you are not Ó cautious, lè tibẹ̀ dẹni ẹ tó máa di aláìsàn. you may fall sick Nítorí owú. because of jealousy. Now ẹ wá wò ó. Síbẹ̀lì sọ kìíní kan fún wa. The Bible told us something. Ní ìtẹ̀síwájú yẹn. Proceeding, Ní ẹsẹ̀ tí a bá wo ẹsẹ̀ ìkejìlá. when we examine verse Ó sọ 12, kìíní kan níbẹ̀. it says something. Ó ní nítorí èyí tí obìnrin yìí ti da òróró ìkunra yìí sí mi lára. Ó ń ṣe fún ìsìnkú mi. Ẹsẹ̀ ìkẹtàlá. Ó ní lóòótọ́ ni mo wí fún yín. Níbikíbi tí a bá gbé wàásù ìrere yìí ní gbogbo ayé níbẹ̀ ni a ó máa ṣe ni a ó máa sì ròyìn èyí tí obìnrin yìí ṣe ní ìrántí rẹ̀. Mo gbàdúrà fún olùgbọ́ mi I pray lónìí. from my listener today. Ohun tó ṣe What you will do tí orúkọ rẹ yóò fi wọnú ìwé that will ìrántí. make your name be remembered Lórúkọ for good. Jésù ti In Násárẹ́tì. Jesus' name, Ọlọ́run máa mú ẹ ṣe. amen. Gbogbo ohun tí kò fàyè gba ìwà láàyè Ọlọ́run. Everything that does not allow the Tí ò jẹ́ kó ṣe èyí tó tọ́. doesn't allow you Tí to ò jẹ́ kí o kó di òmìnira. doesn't allow you to be Nínú ọkàn liberated rẹ sí ẹlòmíràn. from your heart to Ẹ̀mí mímọ́ máa gbá wọn lórí Holy wọlé. Spirit shall strike them. Ohun àkọ́kọ́ tí mò ń sọ̀rọ̀ lé The lórí. first thing that I've discussed Òun ni owú jíjẹ. is envy. Ṣé ẹ rí bí ó ti wù kí iléeṣẹ́ kò dára tó? No matter how good a company is or Bó an ti wù kí iṣẹ́ establishment, ìránṣẹ́ kò no tóbi matter tó? how great a ministry Bó ti wù kí is, àwọn òṣìṣẹ́ kan ó pọ̀ tó? no matter how many workers Bó ti wù kí are, àwọn akọrin kan ó no pọ̀ matter tó? how many choirs are, Irinṣẹ́ àìkásí yìí this neglected tí ń ṣe owú jíjẹ yìí that is envy, tó bá ti wọnú inú iṣẹ́ iléeṣẹ́ yẹn if it goes into that Ilé-iṣẹ́ yẹn á dàrú company, ni. it will surely be torí destroyed. gbà náà máa suspect ara wọn. That is why one man fura Wọn ò dẹ̀ ní and mọ̀ pé owú ni. they won't know it is A ní envy. orí ohun tí ń sẹ́ That is lágbájá what- that is that Ṣé story. ò rí pásítọ̀ This is lágbájá what that pastor has Ṣé ò rí done. pásítọ̀ This is tẹ̀gájẹ́ what that fellow has Bíbélì done. pé irú àwọn èèyàn tó ń ṣe The bẹ́ẹ̀ Bible call those who do that àwọn olùfisùn ara. accusers of brethren. Èṣù ló sì ń jẹ́ olùfisùn ara. Devil is the accuser So of ó ṣeé ṣe brethren. láti àkókò yìí kó o mọ ibi tó belong. Possible you know your position. Kí Olúwa kí ó ràn wá lọ́wọ́. May the Lord help